of breaking faith with God. Danger of breaking faith with God. Láàárọ̀ yìí a wàásù lórí ewu Ṣíṣẹ́ ìgbàgbọ́ nínú Olúwa. Ewu ṣíṣẹ́ ìgbàgbọ́ nínú Olúwa. Danger of breaking faith with God. ewu ṣíṣẹ́ ìgbàgbọ́ nínú Olúwa. We live in a perilous time in which living as Christian is very becoming a hard task to fulfill. A rí pé nínú ìgbà ewu la wà. Living as a Christian is becoming a hard task to fulfill. Nínú gbígbé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ó jẹ́ ohun tí ó nira láti ṣe. Hallelujah. Hallelujah. Because of the high level of corruption, compromise, and pollution in the world system. Nítorí ìpele tí ìwà ìbàjẹ́ wà nínú orílẹ̀-èdè báyìí. Many are therefore secretly breaking their faith with God. A rí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣẹ́ ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run. Today, Lónìí, we see pastors, even pastors, Christians, divorcing their wives and husbands to marry another. a rí àwọn olùṣọ́-àgùntàn àti àwọn ọmọ ọ̀dọ́ pàápàá tí wọ́n kọ aya wọn sílẹ̀ láti fẹ́ òmíràn. Claiming it is the spirit of the prophet leading them. Wọ́n sì ń sọ wípé ẹ̀mí wòlíì oní ó darí wọn láti ṣe eléyìí. Today you see pastors sending ayatollah to other pastors in the same denomination. Lónìí lóde òní àròrè olùṣọ́-àgùntàn tí ó rán àwọn agbanipa sí olùṣọ́-àgùntàn ẹgbẹ́ rẹ̀. Because of exalted position and post. Nítorí ipò ńlá àti ipò gíga tí wọ́n wá. Today you see Christian and pastor visiting occultic houses for evil powers. Lónìí bákan náà, à ń rí àwọn olùṣọ́-àgùntàn tí wọ́n ń tọ̀ àwọn babaláwo lọ. Because of overnight fames and riches. Nítorí ọrọ̀ òjijì. Today you see ladies, even pastors' wives, dressing out naked to church under the disguise of modernization. Bákan náà là ń rí lónìí àwọn aya olùṣọ́-àgùntàn tó máa wọ aṣọ tí ń fi ìwòwò wọn hàn. Under the disguise of modernization. Nípa ṣíṣe bí wọ́n ṣe ń ṣe lóde òní. Today you see Christians and pastors duping people for illicit gains and call it smartness. Bákan náà là ń rí àwọn ọmọ ìjọ àti olùṣọ́-àgùntàn. Bákan náà tí wọ́n ń lu àwọn ọmọ ìjọ àti àgbáyé ní jìbìtì. These and many more are the clear indication that a lot of Christians are breaking faith with God. A rí pé gbogbo àwọn nǹkan tí a ti sọ wọ̀nyí ló fi hàn wí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ ni wọ́n ti sẹ́ ìgbàgbọ́ wọn. Little wonder the Bible says, Jesus himself said, when I come back, will I find faith on earth? A rí pé ọ̀pọ̀ pàpàdé ìyanu nígbà tí Olúwa wa Jésù Kristi sọ pé ṣé tí mo bá padà wá àbá ìgbàgbọ́ láyé. Therefore, join me as we look at indices that show that you have broken faith with God. Darapọ̀ mọ́ mi bí a ṣe ń wo àwọn nǹkan tí ó sọ pé nǹkan pàápàá bí o ṣe jókòó yóò ti sẹ́ ìgbàgbọ́ nínú Ọlọ́run. Indices that show that you have broken faith with God. Àwọn ọ̀rọ̀ ní ìṣiṣẹ́ tẹ̀lé tó fi mọ̀ wá gẹ́gẹ́ nìkan pé a ti sẹ́ ìgbàgbọ́ nínú Ọlọ́run. Èkíní. Secret crave for the sin you once hated. Secret crave. Ìpòǹgbẹ àbáàdì fún ẹ̀ṣẹ̀ tó kórìíra nígbà kan rí. Such as pornography, lesbianism, masturbation, etc. Àwọn kí a máa wo àwòrán ìhòòhò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. These are evidence that you have broken faith with God. Àwọn eléyìí tọ́ka sí pé ìwọ gẹ́gẹ́ bí o ṣe jókòó ìbò ti sẹ́ ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ lè jọ́sìn ẹ̀gbọ́n wo pé ókè tí bí kò pa ilé ìjọsìn jẹ ṣùgbọ́n nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó ti ṣẹ́ ìgbàgbọ́ tipẹ́tipẹ́. Your relationship with God, you have break your faith with God. Àwọn ẹ̀ṣẹ̀ tó kórìíra nígbà kan nísìnyí ó ti rán apá wọnú ayé rẹ. Any sins you hated before is now crumbling inside your life. Ayé ìgbà kan ojúlé máa tì ọ́ pé tó bá lọ sí ibi tó ti wo sinimá àwọn tó ń fara wọn ní òhò ojúmọ̀ tí ọ̀pá wọn ọmọ ní kìrìsìtẹ́nì mọ̀ ní arákùnrin pásítọ̀ mọ̀ ní arákùnrin díákónì mọ̀ ní arákùnrin ó wá lọ sí sinimá lọ́gbọ̀ àwọn àwòrán ìhò ṣùgbọ́n nísìnyí ó nílò sinimá náà èṣù ti gbé sinimá sí ọ lọ́wọ́ kí ni sinimá tó gbé sí ọ lọ́wọ́ náà ní fóònù tó gbé lọ́wọ́. Before
kó kàn ra dátà síbẹ̀ kó sì máa wo tó fẹ́ wò ni. Before you felt ashamed to look at a photography or naked picture. Àpẹẹrẹ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wọ́n ti ń ṣẹ́ ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run. These are examples that many Christians are beginning to Number 2, the God of faith living in falsehood. Gbígbé ìgbé ayé irọ́. Living in falsehood. Ìgbé ayé ẹ̀tàn. Arákùnrin tó jẹ́ alàgbà nínú ìjọ. An elder in the church. Tí òun àti arákùnrin tó jẹ́ diakoni tí wọ́n bára wọn lájọṣepọ̀. Though an elder, a diaconess in the church is having a arákùnrin tó jẹ́ alàgbà ó níyàwó tẹ̀lé. Arábìnrin tó jẹ́ diakoni náà ó níyàwó tẹ̀lé. Ọlọ́kọ tẹ̀lé. Elder man has his own Wọ́n sì ń bá wọn ra wọn ní àjọṣepọ̀ tí ò tọ́. Carnal knowledge with themselves. Ṣùgbọ́n ọjọ́ pípọ́n tó lè. One day, every day, Ọjọ́ kan ní tó lóhùn. one place for the owner. Tọ́lọ́run bá ti kì ọ́ nílò lórí ẹ̀ṣẹ̀ tó ń dá tó bá pọ̀ tó yí padà. God wants you concerning the sins and you. Ọlọ́run á ta ẹni yẹn fún èṣù God will sold the person to the devil láti fi rálẹ̀. to Mo torment. mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti máa kí arábìnrin àti arákùnrin ní ìlọ̀. I knew that God might have been warning these people. Ṣùgbọ́n wọ́n kọ̀ wọn ò jáwọ́. They refused to stop. Ní ọjọ́ kan ni wọ́n kóra wọn lọ sí hòtẹ́ẹ̀lì kan ní Ọ̀dẹ́dá. One day they went to an hotel and Wọ́n ti ṣèrànù tán wọ́n ń padà bọ̀. Ó ṣe nílò àti pé ọkọ̀ wọn ní jàǹbá. Said to do and they had an accident on the way. Ojú eré ni arábìnrin yẹn ti kú. The man died instantly. Arábìnrin yẹn ẹsẹ̀ méjèèjì The woman 2 legs. kò ṣeé rìn mọ́. She cannot use it to them to walk. Ìbéèrè tábẹ́ mi lọ́wọ́ ni wípé The question we want to ask. sáwọn wọ̀nyí mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni wọ́n ń dá. If these people knew they are committing. Wọ́n mọ̀ ṣùgbọ́n torí pé wọ́n ń gbégbá yé ẹ̀tàn. They knew they are because they are living a Ìwọ́n tó wà gbére lọ́wọ́ Ọlọ́run tó ń gbégbá yé ẹ̀tàn. you as a child of God living a deceit. Ọ̀wá sílẹ̀ ìjọsìn àríyànjẹ́ ọmọ Ọlọ́run ṣùgbọ́n àwọn abẹ́ èṣù ni ọ́. God will see you as a child. Bó ṣe wá sílẹ̀ ìjọsìn ló gbégbá yé ẹ̀ṣẹ̀. As you are coming to the church, you are living a deceit. Tọ́lọ́run bá fọ lórí ọ̀fẹ́ tó ń gbọ́ Ọlọ́run tó ń yí padà. Ọjọ́ kan ń bọ̀ tí Ọlọ́run yóò tọ̀ fún èṣù. God gives you Wọ́n lè yọ ọ́rá rẹ̀ ní gbangba. Torí pé arákùnrin àtàlábìnrin to the devil. wọ́n rà rẹ̀ ní gbangba ni they were disgraced in the open. Man and woman, they Ìdí ni pé Ọlọ́run ti kì wọ́n nílò wọ́n lè kọ̀ láti gba ìkìlọ̀ Ọlọ́run. but they refuse to heed to the warning of God. Number 3, constant argument with God's word for your ulterior motive. Tí o bá ń bá Ọlọ́run ṣe àríyànjiyàn nítorí o fẹ́ tẹ́ ara rẹ lọ́rùn. Most of us we know the right thing to do but because of the ulterior motive we had we argue against the word of God. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ tí ó tọ̀nà láti ṣe tí Ọlọ́run bá ń bá a sọ̀rọ̀ bẹ̀ nítorí nǹkan tí a fẹ́ ṣe ní ọkàn wa a ò ní ṣe. Ẹnikẹ́ni tó bá ti ń jiyàn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọ̀pẹ èṣù tó ní ànántì ni. Somebody that is arguing with the word of God is a child of the devil with anointing. Ọ̀rọ̀ Ọlọ́run àti kọ́ sílẹ̀ ní Yorùbá, àti kọ́ lóyìnbó, àti kọ́ ní Latin, àti kọ́ ní Ebéèrú, àti kọ́ ní The Spanish. word of God has been written in many Ó languages. lè ká You can ọmọ read Ọlọ́run sọ. with me. Ìgbàkúùgbà tó o bá ń takò ọ̀rọ̀ Ọlọ́run. You are going against the word of God. Ẹ̀mí èṣù ń gbénú The rẹ̀. spirit of the devil lives in you. Ìgbàkúùgbà lọ́rọ̀ Ọlọ́run bá sọ pé báyìí ni kò ṣe kò ní rárá òwe kì í ṣe báyìí. Every time the word of God is telling you to do it, Àpẹẹrẹ pé ẹ̀mí èṣù ó ń gbénú rẹ̀ ni. Number 4, always looking for perfect excuse to indulge in sinful habits. Nígbàkúgbà tí o bá ń wá ọ̀nà tí ó tọ̀nà láti wà nínú ipò ẹ̀ṣẹ̀. Always looking for excuse. Gbogbo ìgbà tí o bá ń wá àwọn ọ̀rọ̀ láti fi sọ láti máa dẹ́ṣẹ̀. Always looking for perfect excuse. Gbogbo àwọn ọ̀nà tẹ́ o máa fi máa dẹ́ṣẹ̀ tó kò fi ní ṣèfẹ́ Ọlọ́run. Some people will say, okay, when the world that is so corrupt, so it is very hard to live without corruption. Ọ̀pọ̀ ní ọ̀sán pé a wà nínú ayé fẹ́ pé ó ti polúkúrú ṣùgbọ́n dẹ́ṣẹ̀ tó kò ṣeé ṣe kí a má dẹ́ṣẹ̀. Okay, ó débi iṣẹ́ láago mẹ́jọ àbọ̀, ó dẹ̀ ti rí àwọn tó débi iṣẹ́ láago mẹ́sàn-án, wọ́n kọ aago méjì àbọ̀ síbẹ̀. Ó bá ní ṣe pẹ̀pẹ́pẹ́ aago méjì àbọ̀ wọ́n kọ síbẹ̀, àdúgbò mi náà pa àwọn kíkọ méjì àbọ̀ síbẹ̀. You came to the church to your working place late and you wrote a wrong time.
iṣẹ́ débi kó wá bẹ̀rẹ̀ sí ní ayọ̀. You who call yourself a child of God, why don't you come to the church earlier so that you can write the normal time that you are now lying? Ọjà tó rà ní 1,000 naira. Wọ́n á sọ fún kọ́sọ́mà pé orí ọlọ́run yìí tó 1,500 naira. Ta ló béèrè pé ètò rà rèé? The poor, the package you bought for 1,000 naira, and you are lying to your customer that God sees you bought it for 1,000. Báwo sọ pé kò sẹ́ni tí èdè ìparọ́ ẹ̀tọ́rí kò rọrùn láti ṣe business láì parọ́. And you will say that it is. Àwọn àpẹẹrẹ wípé o ti ṣe ìgbàgbọ́ pẹ̀lú ọlọ́run ni. And the sign is that you have Bíbélì wípé broke your faith with God. nínú àwọn àpáàdì ní àwọn òpùrọ́, àwọn alágbèrè, àwọn ọ̀mùtí ni wọ́n lọ. The Bible says that it is inside hellfire that the fornicators and So kó bá wọ̀ pé àwọn kan parọ́. said people are going. Wọ́n ń mú jẹ. And you even see that Mọ̀ pé ìbọn fúnra rẹ̀ tó wá yàn láàyò láti máa parọ́. not free. Ọmọ àpáàdì lẹ́jọ́ lọ. You compromise with them, you are going. Number 5, when you hate correction and discipline with perfect hatred. Tó bá kórìíra ìbáwí, You know what you have done is wrong. ó mọ̀ pé kan tí ó ṣe ò dára. It's not scriptural. Kò bá Bíbélì mu. But the demon in you will always resist correction and discipline. Ṣùgbọ́n èṣù nínú rẹ yóò máa kọ̀ láti gbọ́ràn láti gba You ìbáwí. know it that what you have done is wrong. Ó mọ̀ pé kan tí ó ṣe kò tọ̀nà. Okay, bàbá tó fún ọmọ rẹ̀ lóyún, bàbá tó fún ọmọ rẹ̀ lóyún. A father that impregnated his biological daughter. Granddaughter, kórìí ìrọ̀bà dáàlú tí mo bá ṣépè fún yàn. Tí mo bá ṣépè ìpè tó ní PhD, àwọn ìpè tó ní PhD ni o fi ṣépè.